kini ye lo bi o ba je internet yo je flagging okan nu mejeji ni wallahu aalam alagba ti an joko legbe mi ma fe kan daruko ara won oya bismillah ki loruko yin ese alaji oruko mi ni e soro soke o oruko mi ni omole adetunji francis ti gbogbo eyan ma npe ni jabele aka konko jabele mo ro pe gbogbo yin ti gbo arakunrin yi ni esun wa wi pe o betray oloye igboho majority awon eyan ni won ti si oro so lori e awon te binu na majority o je bi o wallahi tara ife ti an ni so loye igboho ni won fi binu teyan ba feran eyan denu ko gbodo gboru be ko ma tara but itara ju ni oda ni ojo ijarun abi jefani ni Mr. Jabele pe mi on fe ki n gbo nkan to sele o salaye fun mi yo fenu ara e wi ama ki n to le ala o pe ka jo joko soro bayi mo pe awon merin ninu awon ti won sunmo oloye igbo nti won so ni mo ti so ni bere program eleyi to lo yen alagba konko jabele kin lo sele ta fi so pe yin le betray oloye sunday igbo e se alaji se mo pe fura mi ni mo pe yin ben nitori pe igba ti oro igbese aye ara mi to fe sumi mo wo pe mi o le ma pe awon agbagba wa lasu awon agbagba wa le yoruba nikan ki ma pe awon ti mo mo leni olohun won tun lo ilana t'Olorun se gbogbo eto won won lo je ki npe tori igba ti mo fi pe yen hospital ni mo wa ngba yen hospital ni mo wa tori iru nkan ba ye o sele si ori o je ki ara mi o le gba mo kan awon kan lo kan se ade pe mi ni won ni ki n wo program to n lo ni mo de wo program yen mo ro pe imo nla ki leleyi iru agba ko ki leleyi so mi o de mi o binu mi o ti le binu si gbogbo eyin ololufe sunday adisa igboho sawo aladekun ife te ni si gan le ni semi na ola nkan to sele laarin wa le bi wa wo pe sawo ta ni ife yi no nbi no ndara won gbogbo epe te nse o epe pe eni ife sunday igboho ni ṣugbọn mo gba aladura pe epe yen o gbodo gbe le epe te nse yen o gbodo gbe le isi da to ba je pe emi ni odale gbogbo epe yen gbodo se lori mi sugbon ti mi ba se odale kipe yen ma lo si ori awon to fe fi oro yi pawo lasan ton fi gbe jade awon ton ri pe ti won ba soro yi owo ati be yo kipe yen ma lo sibe epe mi na telemi fe se ti o ti se to wa nu okan e lai ti se jade ti o ba je yi pe looto emi lo dale ko ma bo lori mi sugbon ti o ba ti je be ko pada sode awon to ro pe won le dawaru yi lati le ma gba owo lasan lasan so nkan ti mo ri nbe niyan ti mo fi wa si odo awon baba wa ni ti mo fi pe number won ki to kon to discharge mi ni hospital ni jarun kini ibasepo to ti wa pelu eyin ati oloye sunday igbo tele opolopo ibasepo lo ti wa laarin emi ati oloye sunday igbo ore ti pe ti pe ti pe ni wa atun ni awon ore na to sumo oju emi lo ti mo le so pe eyan to mu mi sumo oloye sunday igbo ti mo fi mo awon ni are lati konkon bi lo ore mi dada awon lo mu mi mo oloye sunday igbo adejo wa do ni na ni atare atoloye sunday igbo won mo pe mi e kin so dale but ale ti mo ra wa nisin pe soro o ti nle logun odun o ti en ti lo si ogbon odun bayi ta ti mora wa eniyan kan o ti je nkan kan gba na se gba ti olorun wa pe ki kaluku na ko ma je eyan laye ara e igba na la se wa dide odale la se wa dara wa eyan ni gbowo ekun ko buraja irin eyan to ba dale ore ibudo kan ma dale ota e je ko lowo o si dajo ma dale ota e ota to ba mo pe o ti mo lota to ba ni ba se mo ele to mi fa laye lowo ma ba se mo ra ya fun kolo ba ma kolo ba ma ba da leju apa yan
tori esun to be kan mi esun apa eyan ni tori ti awon to wa sile Olorun Sunday Igbo ti won pa eyan meji ore mi gidi timo gidi adogan ni won pa won si pa Alhaji Alfa Fatai ki eje adogan tin ba mo nipa ki eje adogan wa ke lori mi ati ran mi tin ba mo npa eje adogan ko ma lo ke lori awon to fe ma fi oro nipa wo ni ase ile agbara ile ase ta wa yi kọlọwọn ba gba be amen kawon eyan mi mo tin be nile gugu awon eyan mi tin be nile odua nile yo ba wa yi awon afa ni o awon woli ni o kọlọwọn wa laadua ti won gba ni ana ni Sunday kọlọwọn ola ile ti won gba ni jojimo ni mo gelasi kọlọwọn wa dari epe oloro si ori odale to be ba un to be da ile yo ba la mu to nitori un ta won fe je to be fi ara ni emi kọlọwọn o gbe ni ra yen ko lori mi kọlọwọn gbe ka ori awon ati idile won ṣugbọn tin ba mo npa e tin ba mo npa e gbogbo un to ku tin ma lo ngbe si aye mi inu ni ra ni kin ti lo Allah mo tun ni nkankan ti mo fe bere tori mo ran ti pe nigba temi nje adari haji gbogbo Oyo state eyin na nse alaga council omo ilu oni bawo ni relationship yin pelu Oloye Sunday Igbo lori oro igangan mo fe ke so die nipa yi omo igangan ni mi ni ijoba arewa ile omo igangan kankan ni no ati ya ati baba mi omo igangan ni omo igangan ni mi be no bi mi si ibe ni mo laju si ibe ni mo ti kawe ibe ni mo de ti ki to ni pe mo jade lo silu mi lati lo kawe abi lati lo wa oro aje lo ibe igba ti mi wa tun wa ri nkan ti mo wa nta yen ibe l'olohun wa da mi pada si t'olohun ti fi ori t'olohun ti wa se mi lo lori re omo nbe alaga council le ti se koja ni aye mo ti se alaga council ni ijoba ibile Ibaraka North ki ati ka ni o mo ti se le meta ototo le meta alaga council ki ati ka le meta e gbianju olohun se nkan ti mo tun wa fe bere awon irin ajo Oloye Sunday Igboho opo gba awon nkan ti mo gbo ninu wadi mi won lo sele nijo kan to je ipe e divert Oloye ipe kawon o gba bi kan nigba to je pe bi te ni kawon o gba tawon ba gba be ni owo awon ti won fi mon le awon kiri lawon o ba ku si iyen je kan no point ti mo gbo pe phone call yin o n ja confusion sile ki le le so lori yen e se Alhaji awon to je eyan gidi awon to je eyan gidi toyi won si nfokan gidi ba wa lo to fe ki nkan ti won na baje ko se n to le soro e fun mi ko se n to le soro e fun mi won to sele ni pe lojo ti awon janduku wa da ilu igbegberu to won ba nkan je tori wa ti Oloye Sunday Igbo wa si Ibarapa Oloye Sunday Igbo ko so pe won o fe Fulani o ko so pe won o fe Fulani ni ohun o fe Fulani o gbogbo awon ton soso ku so pe ekun oko kini ko lohun o fe Fulani to ba soro e o ma nla pe awon janduku ti won ni lu arara laarin won ti won je bi ajinigbe ajinipa awon ton se kidnapper awon lawon o fe ri iwon to de ye kara gangan pe won pe ko won wa ni pe agbo ko won lo si kishi ngba ti kidnapper nda ola mu nbe ko won jo ko won wa ran awa na lowo nile Ibarapa kojo tori issue of kidnapping and raping all these problem e po le pe ojojumo la n record casualty pe won pa enikan sinu oko won yibon se enikan nu oko won bi enikan lowo nu oko ko niye iyen lo je ko won ranse si won won de wa se kilo lojo na pe ki awon ti won to ba je awon Fulani abi Boro ni kon lo stop gbogbo rubbish yi o se bi ilu ina le ti jo nbe tipe ti o si soro láàrin ara yín tó bá yẹ pé àwọn àlejò kan ló bá wọ̀ yín láàrin tó ń dá wàhálà yìí lẹ̀ ẹ tètè mọ̀nà kẹ́ fìtì àwọn àlejò ẹ house láàrin ara yín kẹ́lẹ̀ sunday wọn ìwé kọ́ má ba àṣàkóbá fún yín nǹkan tí Oloye Sunday Igbo wa ṣe ń jọ náà nìyẹn àwọn tí wọ́n wá bá àìfarabalẹ̀ tó ló dá wàhálà lẹ̀ àìfarabalẹ̀ tó ní ṣé báwọn náà lájọ ń gbé tipẹ́tipẹ́ tí wọ́n bá farabalẹ̀ tí wọ́n jẹ́ kó àìfarabalẹ̀ wọn ni ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn lọ́jọ́ tí a lọ èmi àtòlè Sunday Igbo náà la lọ síbì kan
won bere si pe wa bi pe won ti bere si pa lon gogo won ti wole sibe won ti se ah oro yi ba mi nu je ah nitori nkan ti mo bi se wahala yi na lele yi iru adanwo wa lele yi mo ba lo ba oloyi sunday bo ah oluwa mi egbo kan ba to se le ni tori mi o nto bi mo se ba n pe ni yen nitori awon na je yan kan to je pe won fi apon le gidigidi fun mi boya apon re na la awon yan ri ti won fe baje ti won ba baje to ba ko ba ti e ku ya emi atolo e sunday gbo sugbon ti won da nkan ti iran mi o ni gbagbe laye sile ni se bi ma ma lo laye ara mi tolorun ba so wi pe eyin a tun pada pade ti oju ota ba han se boju ota ba oju a se bi a han sugbon le igba yen ti a lo sibe ti won lo wa se kini yen olo e sunday gbo ni pe awon ti di popular figure gbogbo bi ti wa lara won awon o le ni ajo ru arin ajo yen lai je pa won make official report lorujo e ta de sile olo esan le bo ni kan bi ago kan on le ba wa lo mo sugbon awon mo kan ton wo bi a le fi jamele le bayi pelu oro ilu e ah olorun wa je ko da fun gbogbo yen eyan mo yen oru yen na no mura no le tele mi lo a de lo sibe a de be ni kan bi ago me ni koja olorun de lo wa lati pa na gbogbo fitina yen lenu gba ta debe olorun lo wa lati pa no gba won ri pa won yen kan ti de awon na fe yin le lojo yen igba to wa ojo e wa je saturday stroke sunday igba to wa di ojo monday oloye sunday gbo wa wa sibe lati wa wo nkan to sele nbe pe awon ti ni ki jabele ma lati ana awon bodo lo o sabe wo sibe yen igba to le de ko won to do wa lawon yo tin gbo pe ile pe ile osi soja bi mewa lo tele wa leyin e gbo mi dada kede be lowo oloye sunday gbo e be lowo awon ta jo rin gbogbo ohun ti ba fe fun ko sele si adisa sunday adisa o ma lade kun ko sele se mi ati ran mi igba ta wa gbo bi awon soja nbo leyin ma gba yin na maran ka farin yen sile e farin yen sile igba wo le ri awon ebi sunday igbowo keyin oloye sunday igbowo igba wo le ri won keyin a n ra dada nitori pe nkan to jo mi logun ko se pe lasiko ti gbogbo ko to di igba toro yi sele ni hun ti mo nba bo o ta jo nba bo o nkan to je mi logun ko ni pe soro kan fun mi leyin eni koda nigba ti wa la yen sele won reyin ati yawo won lo fun bi nkan o se yanju ti soro yo fi ni consume mo ran ti pa soro yen fun mi mo so sugbon e ma binu gbogbo asokola sa lorun ni oda e farin yen sile nitori na gbogbo eyin eyan mi eyi ni oro ti Mr. Jabele to gbe wa alqurani ni mi ma arakunrin yi ri leyin pe mo n gburo e nigba ti mi wa ni adari aji oyo state tohun na de n dari local government ye a rira ri physical o n le ri mi o but emi o ri ri physically eyi nigba akoko gbogbo n to wi yi o ti se pe funra e e dakun mo n fi oro olohun be gbogbo omo yoruba e ma je ka sora wa dota ko loye sunday gbowo to de e je ka sera wa lokan gbogbo wa o le mo setan eni to mo se eni ti o mo se e ja sera wa lokan oju ase bi o pada han o eni kan o ni dale ko na o mo fori gbe nti o da gbogbo an ti soro koja lori oro Mr. Jabele o na ti so o lohun mo yi pe ife oloye sunday gbowo lo je kan wi be ko si eni ti o feran oloye sunday gbowo denu ti o ni ta ko gbogbo oro wonran wonran yi koda eyin o fe le sese pe leyin epe keyin o tun se nkan mi gbogbo an tan ti soro koja lori e a da yin lebi ame dakun e ma je ka tun ko ka tun ma bara wa jamo lasiko yi e je koro yi o lo simi ka jo focus attention lori bo lo lohun o se yo chief sunday go mo soro kan sometimes ago mo ni nkan meta ni ka be lohun ko ma sele o bí wọn ṣe mú olóyè sunday gbowó yìí kábẹ lọhùn kó má kú síbẹ bí wọn ṣe mú olóyè sunday gbowó yìí kábẹ lọhùn kó má da láàárẹ tí ò ní tán mọ tó bá jáde ìkẹta kọmọdì 2023 kan tó rìlíìsẹ mẹtẹẹta yẹn mo fẹ ka ẹ máa finú tó ẹ jẹ ká fọwọsowọpọ ẹ jẹ á ṣe bí ká fi ariwo orí íńtánẹẹtì sílẹ tá a bá fẹràn olóyè sunday gbowó a gbọdọ mọ pariwo pa fẹràn rẹ lọ ìyẹn wà bẹẹ bẹtẹni atako epe lásìkò yìí bó lọkùnrin yóò ṣe bọ́ńbẹ kó tó di january ló pàtàkì o tá a bá ìwọ january campaign lọ́kàn o majority ọmọ yorùbá ni ó bá campaign lọ o
eni o de wa ninu soro ohun nikan ni o ku nibe bi an ba ibere oselu sin tan bere si ha owo ha iresi lasiko te bi n para ilu yi awon ti o jade o po o e mo dibo 2023 o le ma ri be o tora bi n pa awon eyan gan koja nkan ta lero ebi n pa awon eyan o amo temi ni pe ipin ere to ga olodun ko pin fun le yoruba amen olodun ma je ki le yoruba o deru ehin awa ta jo mo yoruba olodun ma so wa deru ehin imi ma n so mo tuntun so bi n ba tun waye ngba mi to ba je po possible ko olodun o tun dayan pada saye mo be lo iran yoruba mo tun fe je mi o regret pe mo je yoruba tori iran to daju ninu iran ni nitori na ko ni ju bayi lo a ni faye gba ibere ati dawun ibere ati dawun a ma da wahala sile nigba mi gbogbo eni to ba fe ba jabele soro boya ma ni ko fi number eni kan nu awon ti won tele sile te ba pe ko ma ba yin soro tabi keni o ma ba yin soro ko ma ton lo di wahala mi si lorun Mr. Jabele number wo le fi le an to ba fe ba yin soro kan ba yin soro gbogbo n te wi mi o mo nkan kan pare o e jari e je bi o ku sodo olohun ame ti fora yin mo oya mo baba zuko yi be gbogbo eyin oba lade lade nle yoruba gbogbo eyin oba lade lade patapata latori baba wa alaafin oyo ni ofife sabi gena asi gangan eleru wa nlala eleru of eleru gbogbo eyin oba oke ogun okere osaki aseyin of iseyin gbogbo eyin oba le yoruba patapata mo be yin ni mo be yin mo be yin e ma wo asise wa mo fo lohun be yin mo fi awon alale le yoruba be yin omode oni me ko je ko ma ra lowo ati a mo je o ti ra wa lowo a be yin ni ejo e ba wa dire si oro yi ira lowo ti jabele wi ki se pe oloye je bi igbese to gbe lati gba awon eyan re sile o e gbo ye o no bet ati awon igbese kan ti wa ti an ti gbe to taka won ba an soro so ba ni soro le lori o oloye Sunday bo is a terrorist ato ni so dan ato igba to wa si gbogbo to ton kaluku ni lati bere te ba de lu gbowo si baba ijoba gangan de ni yi ogun ni joba o fe eyan le bere pe mo fe nkan bayi amon to ba tin la wahala lo mo si joba ti wa nbe ti o dake awon na o kick iyan ni ka bi olohun ko olohun o ko sokan joba kan fi oloye sile eya e conclude oro so be yan ba de gbogbo be yan de lugo o si se awon fulani wa nbe be everywhere ni gbogbo olo se oke ogun wa yi awon fulani wa nbe ohun ta fe na ni pe ke yan ma gbemi awon eyan wa so eyan lo ma lo ma lo asimo ko e fe be opolopo na nu awon to nbu oba tu as un peu de temps pour moi. Il faut que tu aies un peu de temps pour moi. Je ne sais pas si tu as un peu de temps pour moi. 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 Nitori kiran yoruba le debiti nlo asi bi olohun olohun ko mule yoruba dele leri abi olohun forilede nigeria olohun ma je kogun oja nluye o olohun ko fi wa lokan bale awon ti en sadari wa lowo nsin olohun fun won ni ima atoye ti won fi dari orilede ita fi kuro ninu